Aunty Bookie, ẹ má bínú ọjọ́ pé mo lárúkọ mọ yín lórí ẹyin lẹ dánú bí mi. Ìgbà tí mo wá wo gbogbo ṣó yín láti ìjẹta títí mọ́dé nínú mo fi ní kí n wá apologize yín gbogbo nǹkan tí mo sọ wípé ẹ má bínú Aunty Bookie, ẹ má bínú. Mi ì mọ̀ pé ṣe àṣedànù tó yìí o, mi ì mọ̀ pé náwó gidi gan báyìí o, mi ì mọ̀ pé ẹ yóò pò nú báyìí ṣá. Mo ti rò pé ọmọ tó já ni àṣé ẹ tiẹ̀ já. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń bú bàbá ní bàbá, ẹni 419 scammer ni. Bàbá ò tọrọ owó lọ́wọ́ yín náà lálàkọ̀kọ́. Ó send kan sí gbé bá mi microphone gẹ́gẹ́ bí ẹ ṣe sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ náà máa rà á fúnra yín. Bó bá ṣe èmi náà gan ni máa réyàn tó gbé pé mo kó nǹkan fún ẹnu máa rà. Má bèrè lọ́wọ́ ẹni gbogbo ìgbà ni àti pé bàbá ìkọlẹ̀ kówó yẹn fún un náà. Iṣẹ́ Ọlọ́run lè fi ṣe. So kò sí pé wọ́n lóyún lórí àbí wọn lóyún lórí nínú yẹn. Ẹ jẹ́ gbé yẹn kúrò. Aunty Bookie, ẹyin gangan ló yẹ kán máa pè ní aṣẹ́wó tó ra lákòókò Ọlọ́run ọba. Mo sọ́njọ́ sí tí mo ṣe ṣóòrì. Mo ní nǹkan tẹ́ ń wá lẹ́yìn bàbá ni pé ẹ fẹ́ jẹ pọ́rọ̀ bàbá ni. Ó dẹ̀ ti hàn báyìí náà. Ṣé gbọ́ nǹkan tẹ sọ lánàá ìjẹta? Ẹni tí bàbá kò yẹ kán tiẹ̀ máa ṣe àwọn tó wà ń ta. Tó bá jẹ́ pé inú ilé ni irú ẹ̀yin gan ẹwà available kan ṣe yín. Ó dẹ̀ ti gbé nǹkan tẹ́ ń fẹ́ lọ́dọ̀ bàbá rẹ̀ nìyẹn. Wá ìtẹ́ wá ń ba bàbá ní bàbá jẹ. Gbogbo ṣó tẹ ṣe lánàá àti ìjẹta àti gbogbo àní gbogbo ẹ just irrelevant. Torí bí ilé sọ pé nǹkan báyìí ni mo rí pàtó pé tó wà tangible ní gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tó ti ní dementia. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tí ó ní ẹ̀ pé kiní yìí ò kò pé mọ́. Anú yín ṣe mí gidi gan. Ṣé bí mo ṣe ń sàyẹn ṣe tó yẹn? Ẹ rí ọmọdékùnrin kan tẹ̀tẹ̀ lè máa sábì. Irú bẹ́ẹ̀ ṣe náà ń kó fún ẹ̀ yẹn kẹ́tẹ̀ fún ọmọ kan lówó bó ok kó máa bá yín ṣiṣẹ́. Ṣé ẹ náwọn escort níbẹ̀ yẹn ni? Bóyá tẹ̀ bá rí ẹ lè kọ̀ wá sí London kán wá kọ̀ kẹ́ wá bá àwọn guys gan tó jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n lè bá yín ṣe nǹkan tó yẹ rò pé wọn ò lè ṣe Manchester. Bẹ́ẹ̀ ṣe náà pity bẹ́ẹ̀ náà fine tó yẹn bẹ́ẹ̀ rí gbogbo nǹkan yẹn. Ẹ wá láwọn kọ́sọ́mà èèyàn gidi tó tiẹ̀ lè kó ra gbogbo nǹkan tẹ kó sí iwájú àtẹ̀yìn bó tiẹ̀ jẹ́ pé kò tiẹ̀ sí nǹkan bẹ́ẹ̀ at least wọ́n tiẹ̀ díjú ṣe. Aunty Bookie, jokes apart, kí ló fẹ́ gbà lọ Genesis iná Bookie Jesse? O lè mú wálẹ̀ pé gbogbo yìí tó ń sọ yìí ó kàn ń mú àtàmọ́ mátàmọ́ ni kò gbogbo àwọn tó wà lórí iṣu ẹ lé ni wọ́n ti mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan tó ń sọ. Kò sí òótọ́ kan bẹ̀. Ó lọ bí 15 years lọ́mọ yẹn nígbà yẹn. Ó sọ pé ó lóyún, ó ṣẹ oyún, ìyá ẹ̀ bá ṣẹ oyún. Ṣé òótọ́ ni nǹkan tó sọ nígbà yẹn? Tó pè sórí iṣu tó dẹ̀ ń purọ́ mọ́ ọmọ kékeré Bookie Jesse. Ṣé òótọ́ ni? O tún ní o tún yí ọmọ yẹn ọmọ lọ sí pàtí kan ọmọ yẹn wọ́n ń tojúṣẹ́ tí màmá boyfriend ẹ̀ màmá boyfriend wá ní ọmọ àbíkẹ́lẹ́ eléyìí kó máa lọ ó lè jáde ó ṣe kíní kankan nìkan tí ò ṣẹlẹ̀. Ìwọ́ tó ti lè máa sọ nǹkan bẹ́ẹ̀ fún ọmọ under age kí ni ò lè sọ nípa èèyàn kí ni ò lè sọ fún àgbàlagbà. Ìwọ́ tó sọ pé àbíkẹ́ ń bú àgbàlagbà lọ́jọ́ sí àgbàlagbà tó náà àbíkẹ́ ń bú ìwọ́ náà má padà bú àgbàlagbà yẹn ó dẹ̀ ṣe tún máa bú pàápàá tún máa bú lọ́wọ́ ìdàtúnwà yẹn gàrà ó ti ṣó ọ̀jù. Bookie Jesse, ṣé òun rántí gbogbo nǹkan tó máa ń ṣe ni? Ó wá ní káwọn èèyàn kan believe gbogbo nǹkan tó ń sọ. Ó wá délé ní oní òfun Genesis ní £2000 ó dẹ̀ fi voice note sílẹ̀. At least tó bá fún voice note sílẹ̀ at least ó yẹ ká lè gbọ́ response back the Genesis náà lórí voice note tó fi sílẹ̀ àgbọ̀n yẹn. Ó wá ṣe mistake kan ó ní owó yẹn kò lè tó 2 million mọ́ kiní kankan lórí 2000 pa. Ṣé o mọ̀ pé owó 500 owó náírà sí pound ó yẹ ṣẹ̀dí bí 500 ní gbàtà wà yìí ni nígbà covid yìí ló di 500 ní gbogbo last year yẹn kò tí wọ 500 náà. So automatically ó ṣe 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 voice note yẹn láàárọ̀ yìí àbí àná ni. You are not a good actor. Mo act torí ó yẹ kó lópa àwọn Marcia Igbe àwọn Jennifer Funke Akindele àwọn yẹn gbogbo ló yẹ kó wá kún wọn bẹ́ẹ̀ fún ẹ script kó wọn bó ṣe máa react. Act na mo act rárá ó ti dọ́ọ̀jù Bookie Jesse ó jẹ kó máa lo nọmba sí tó bá ń ṣe. So bó ṣe jẹ́ pé ó tún wá jẹ́ ọmọ gbogbo yẹn Ọlọ́run ó yẹ kó wá ta sí Genesis lọ́run ni ó yẹ kó máa ní òkè ó bá ẹ̀sùn níṣẹ́ ó tún rí ìyẹn sọ. Ó tiẹ̀ sótọ́ mẹ́ pé a ní kò bá ẹ̀sùn lóòótọ́ dẹ̀ ni bàbá Genesis ẹ ṣe mí sí èyí kan ṣé irú ọmọ àwọn ọmọ báyìí tó bá ti ń ṣe báyìí
o ye ke ko mu fun boxer yin at least e send es boya lati Nigeria ko te ma snipe boxer yin boya ati e jun je ka re bale so gbogbo awon mo kekeke to so pe edo gbogbo nkan to so le ni edo ko so bi ni mo o tun so oba o se poloye bo te gbogbo awon kokos to duro ti don support e oba lo ma nbu kilo ba se fun e oba lo npa yo oba o se pojoye abi ko poloye o kon so relevant to console da oro ti o ti e mogun wo kon ko wetin data awon eyan lo kaabi wan je ice block bi eni bi kan se pe fun gbogbo eyan wa se gbije jajajajaja anti buki e fa balẹ e wo emi of di fe ke ku bayin sin yo awon kun emi wa ton le gbe se eyin de ba eyan gbe fe genesis o fe je se eyin se fe piji gba se olorun je anti buki o lagbara fun yin o e je ndele na anti buki se iwa ndun igangan ni pe ma ba o de bi to ye ke de gbogbo wo de na yen omo 10 million naira hi bi o se keta ko le nbu obirin ko to nja be reforce de ni o ko fa won eyan eyin wa ko 10 million ne eri patade bi pe my singlet baba e wa gbo lofun lo si won ni baba njawe won jegbo eyin wa joko ti bi ko e wa be sunkun gbogbo e de se lori ise ba mede ekun le nsun ekun ko ndun yin pe ha mo kowo gbo edo gbo si kankan to wo mi lara mo kowo gbo e mo nonu ona mo rara mo na gbogbo e mo noju mo nu gbogbo e baba o wo be baba le wo be omo le yin je si baba yin bi ti baba ma bo mo sun iyen gangan le yo ma duro si eyan okun yin iyawo genesis yo se e tun mu ye tun be tin bu pege to ibe kini ko fun injani lati gbe kike ke ro lu baba and the bookie e wa kan wo ere jade awon wo eto ti ja soja pe de pe we awon yen o ma nwo ta kan ta ni won oro bo ko eni gbogbo oro ti o kan laye yen ana ma wa gbe posi gbogbo oro ti o kan laye be o ma ko gbogbo eyan wo ni a ma se pe eyi iwoyi jeta oba lobu iwoyi jeyin oba lafin iwoyi jarun obi wa swainde iwoyi jeba obi orisirisi gbogbo ko se nti o le bu laye yen yen de ti fori je pe e ro mu eni omo eda be en to ni maturation gbogbo nkan to wa lara omo eko dabe omo to wa nlo oyinbo ngba ti o duro to omo ti o toju omo eko to sun le jago kun ori lo ma sun mama fun mi water mama fun mi leyin mama fun mi ni freezer mama fun mi ni grass mama fun mi ni posi bo se ma nse ni were gidi were gidi seyen ni ma dan lo o fon buju were lo ko ni nkankan ko le bo se ibantu yen ba ton ma fun lese bayi e je ma dadi gbo ijo to lu ni wulish won gba lese bayi on acid lo da sohun lo seyin le ma ba wi seyin le ma ba so gba leda gbogbo eni ma dan lo were ti jan ni o ti jan lo ti loja se wa ri o a wa.